olóògùn tó mọ gbogbo ayé oníkápá ayé òun òjijì fi ọba ṣèkan má kù síbì kan tá a bá dóde ìdé lẹ́dùmarè là kọ́kọ́ jú toró ni wọléwọlé ńlá tí ń wonú ọpọlọ ńlọ yẹyẹ tó yẹnu gbogbo ẹ̀dá wò òun lò kíkíkí ọ̀kàkà ọ̀kàkà òkíkíkí maláyà wárawá adùn kí alákì kíta àtẹ̀yìn àtẹ̀yìn àtọ̀mọ́lẹ̀ fara ayé àti gbogbo ọ̀run látó mọ́ ní gbogbo lẹ̀kílẹ̀ èní lè ní jẹ́ ní àfihàn ẹ̀rọ ìrẹ́jà ìpájà ọjà aláwa yìí happiness days àwọn ọmọ àdùnnú tí wọ́n jí náà dùnnú wọ́n sùn náà dùnnú wọ́n wọṣọ dùnnú wọ́n rìn náà dùnnú jẹ́ dùnnú ni wọ́n jẹ́ gbogbo ń tí ń ṣe ìdùnnú ní láàrin ara wọn wọ́n wá wò pé kí ni tá a lè ṣe nígbà táwọn òdìdé ìṣẹ́jú kan fún nǹkan kan nù wọn wọ́n pèsè ọdún wọ́n láwọn ṣe fàájì ọdún ogbó sunday 30 January 2022 àwọn àlèhùn làmọ́ wù wọ́n sátú àmìyá yìí àwọn àròlé ànábì mọ́mọ́ sàlàsálà tí wọ́n jùwé ọlọ́run fún wa wọ́n ti dé bí wọ́n ti ṣàlùkùrá nìkan lẹ̀ wọ́n ṣàdúrà fẹ́wé àtàgbà nù wá pé happiness days a ní wọ́n kú a ní báwọn kú kú àjọkú àtàdàkú 2022 yìí àjọ ṣẹṣẹ délẹ̀ ni inú dùnú àtàlàáfíà wọ́n wá wò ṣàkún lọ́nẹ́rẹ́ fújì ní dọ́sì lórílẹ̀‐èdè yìí àtòkè òkun ta ló lè ṣe eléré wo la lè pè táwọn èèyàn ò ní sùn lágbo táwọn tiwa ò ní máa wò bí kọ́ọ́lù lérí ìjòkó ta ló lè ṣe wọ́n wá ké sàmbásádọ̀ wọ́n ké sàmbásádọ̀ spirit musician alhaji sulaimon adiwa tawẹ́wẹ́ ìtú òsì ọba òjẹ́ atoni jẹnẹra ifá gbogbo òkè grand pal america world best common sense small body big engine abẹ́ ti sùn fáṣọ yín kò pẹ́ àjọlágùn nínú èlé orúkọ máa ro ni àpèjẹ́ a máa yẹ nìyẹn bí èèyàn bá bímọ ẹ̀ láàárọ̀ ọjọ́ tó sọ́nbà ń kọ́lé tó bá yanṣẹ́ bíríkìlà láàyò ẹ má bu ẹ̀yin tẹ́ ẹ̀dí bẹ́ẹ̀sì yìí mú mo kí yín mo kí yín kú oríire torí pé ẹ sórúkọ kẹ́ ẹ tó jẹ mo wò dúró yín mo wò jókòó yín láàrin ara yín mo rí pórúkọ tẹ́ ẹ jẹ́ ròyìn happiness náà ni ìdùnnú ni ó ń pè bẹ́ẹ̀ bá a bá rí kínní tá a tún rí kejì tá a bá ti ń dunnú nínú ẹbọ tọ́lọ́run fẹ́nu yóò sì máa yọnu pé gbogbo òpò kípò tẹ́ ẹ bá bára yín ẹ sáà máa dunnú ìdùnnú fújì lẹ tún pè wá bí ẹ rí pé lẹ́ni wèrè yàtọ̀ sí mẹkáníìkì múra àwọn méjèèjì lè jẹ́ the same thing lẹ́ni lẹ máa mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ tó kú òpapọ̀ mọ́yàwó ìjókòó fídídọ̀ọ̀mú yàtọ̀ sí ti súnmọ́ ọmọ ọ̀tọ̀ lẹ́jà ọ̀tọ̀ lẹ́jà ọ̀tọ̀ níjàǹjà ọ̀tọ̀ lódó ọ̀tọ̀ lódó dọ́là fi gúnyá odò láti mọ̀mùwẹ̀ bàdé tún jẹ́ ọmọ tìjà ní bàdé kowó èlò ní ẹ̀yà fòlùbàlùbà bí kowó ẹ̀ bá ń kẹ́ ẹyẹkẹ́yẹ òkúdọ̀ kí ìran ẹyẹ tí ó bá kowó ẹ̀kẹ́ ẹnu rẹ̀ àṣẹ́yẹ tẹ̀tẹ̀rẹ̀gún ojú ni mí nínú ara ọ̀kí ni mí láàrin àwọn ẹyẹ ojú tó ti fọ́ ò lè rí ìran ẹsẹ̀ tó ti rọ ò lè yẹ náà kò sẹ́ni tó mèdè lù bẹ́ẹ̀ tó gbé kọ̀ǹgọ́ ẹ̀ lọ́wọ́ ẹ tó gbómi lé dání ló mọ̀ tó mi lé ń sọ